ṣeun alaja fulani oki borokini oki gbogbo afatuba nkalẹ patapata atawọn kọlas ati gbogbo afa sugbọn ale gbogbo ọgbà pátá mọkì bàbá wa dàfúrò láyé náà wà bí gbogbo mọkì salamu alaykum warahmatulahi wabarakatuh. Waaleykum salaam wa rahmatulahi wabarakatuh. Nígbà tí ìyá Yetunde ti dé pẹ̀lú àwọn ọmọ tí wọ́n jókòó sí àìtọ́ bá fi wọ́n sí lágbára ọlọ́run ọlọ́run bá dúró tì. Amen. Ní àdáyọrí wọ́n ní káàkí àwọn aṣojú ọba orílẹ̀-èdè ládàáyọrí chief Ọláyinka Sanni JP gbogbo ẹbí ọ̀dọ̀ fi láti tajọ̀là nínú ìwò wọn kí yóò pé akú ọ̀rọ̀ èèyàn ọ̀rẹ́ àti bákan náà chief Saheed ọba dínà asọ́jú ọba orílẹ̀-èdè asálú ẹ̀ṣẹ̀ lọ fi NC asálú ọba orílẹ̀-èdè akínyàn oyè tí wọ́n bọ̀ ẹgbẹ́ bá ná làwọn náà so bó ṣe jẹ́ ètò náà fẹ́ bẹ̀rẹ̀ báyìí nígbà tí ìyá Yetunde ti dé àtàwọn ọmọ àti fẹ́ bẹ̀rẹ̀ tó báyìí kóníkálukú jókòó yàtọ̀ sáwọn tó bá jẹ́ pé iṣẹ́ wọn bá gba kí wọ́n dúró. So lábẹ́ bí ètò ti fẹ́ bẹ̀rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ní ìsìn òun náà ni pé gbogbo ẹni tí a bá ti gbé microphone fún tó láǹfààní àti sọ̀rọ̀ níbí àsìkò tá a bá ti fún yín òun náà ni kẹ́ ẹ lò ẹ̀dàbùtòrí láàrin ìṣẹ́jú mẹ́ta péré látẹnu imam Abibatu Mogaji central mosque bisimilah 3 minutes. Kún lè dùn wá. Allahu akbar Allahu akbar wa lillahi alhamd Allahu akbar kabira. والحمد لله كثيرا وسبحان الله بكره واصيلا لا اله الا الله وحده عز صمدا ونصر عبدا وعز جودا وعز من عذا فوعدا لا اله الا الله ولا نعبد الا اياه مخلصين له دينا ولو كره الكافرون اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وعلى أصحاب سيدنا محمد وعلى أنصار سيدنا محمد وعلى أزواج سيدنا محمد وعلى ذرية سيدنا محمد وسلم كثيرا كثيرا فاتحا. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. ايا جوكو اللهم ماشاء الله وكا امين اللهم بارك و اللهم باشف نسمي فوا ولا لا اله الا الله اللهم با رويا ولوجو اتي اوان ما